yemiadeiye. Pàtàkì lọ́jọ́ ìdíje láyé ẹni tó tuntun bàbá láyé ó yẹ kó fọpẹ́ fún ní màjẹ̀mú lọ́ọ́ ṣe o. Olúwa tó sọ olúwa ṣeun David ó máa kíṣẹ́ yẹ ṣeun gbọ̀ mí o. Today lit your blessed day. 26 of February ọjọ́ tàbí ọ̀kọ̀ọ̀kan lè ní jẹ́sẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ já sọpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè àtẹ́rọ bí agogo. We wish you happy birthday, more years to come in sound health. Olúwa Tosin, we wish you happy birthday, more years to come in sound health. Olúwa Tosin gbólúwàgà fíjòyìn bàbá mímọ́ oníbú ọ̀rẹ́ wípé àyájọ́ tàbí ọkàn lè jẹ́ ọ̀nà ọpẹ́ rẹ̀ kò sóníbú ọ̀rẹ́. Sọ pé kí yóò fàjì rẹ̀ mo máa wà dúpẹ́ tuntun ká mi yẹ máa wọ́n àlàyé òní torí pé kò rẹ̀ tún wá rí ọjọ́ ìbí tuntun. Ọpẹ́ lọ́ọ̀rẹ́ fún oníbú ọ̀rẹ́ Tosin, happy birthday to you, yeah, happy birthday to you. Tosin, ó yá máa sọ pé Olúwa ọ̀run ayé ìwọ ni àtọ̀pẹ́ yẹ fún. Báwo lábà ti fẹ́ tó oníbú ọ̀rẹ́ oníbú ọ̀rẹ́ o oníbú ọ̀rẹ́ olóyè ọ̀fẹ́ o oníbú ọ̀rẹ́ àpárọ̀ bàbá mi. Báwo lábà ti fẹ́ tó oníbú ọ̀rẹ́. Ó yá Tosin ijó rẹ̀ dàbà dágọ̀jọ̀ ijó rẹ̀ dàbà dágọ̀jọ̀ gọ̀jọ̀ ijó rẹ̀ dàbà dágọ̀jọ̀ gọ̀jọ̀ ijó rẹ̀ dàbà dágọ̀jọ̀ gọ̀jọ̀. Lọ́mọ olúlo Ekiti kété ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Òkèlè kéèkì mọ́tò láì ní o Ekiti torí yan bá wọn rògbòrò bẹ́ẹ̀ lọ́dún torí tẹrẹ dá wọn gbọ́gbọ́rọ́. Ọmọ ọmọ ẹkùn ẹ̀yìn ni o ìfẹ́ iná lọ pé ló máa ṣẹ́wó ilẹ̀ mẹ́ta òmù kí ọ dáadáa. Ọmọ olódodo rẹ lẹ́yìn ọgbà ọmọ alágogo àjíìlú pèrègidì. Olúwa Tosin alọ́run yà sàn án sí rere o àsàn án sí rere ọdún ayọ̀ ọdún ire ni àsàn án sí rere wà kéré kó padà sílé o àsàn án sí rere ìgbéga rẹ̀ ló wà iṣẹ́ àsàn án sí rere ọ̀nà àṣìkòdẹ ní díwọ̀n o àsàn án sí rere ọ̀rọ̀ aráyé àfìrè wá orí àsàn án sí rere àfìrè wá ọ̀pọ̀ dandan ni àsàn án sí rere òṣìṣẹ́ ọjọ́bí rẹ̀ ló ní sẹ́ àsàn án sí rere láti fọdún eléyìí ṣàṣemọ́ àsàn án sí rere ọdún kan ṣú ọ̀pọ̀ àsàn án sí rere.